Eniti oku eba sonu ni Lagos State ti o mo bi ti oku e wa ko lo si ile Bola Tinubu ko lo bi oku e ni owo e gbugbo eniti o ba ni case of a missing person ti o mo boya eni yen ti ku o wa laye. There's a high possibility kan yen ti ku ki Bola Tinubu ti gbe oku e. E lo si ile e ke lo bere awon oku ti e ba ri oku yin. E lo si ile e ke lo bere gbogbo awon omo to pa ni toll gate te roku won. E lo ile e ke lo bere tori Bola Tinubu lo ni gbogbo mortuary to wa ni Lagos State. Ohun lo ni morgue to wa ni Lagos State. Bola Tinubu lo ni Bola Tinubu lo run gbogbo pharmacy to wa ni Lagos State. Iyawo e igbeo ki loruko e lady Toloru yen, that very saucy lady ki loruko e Remi Tinubu, ohun lo ni mortuary aloni cemetery vault and gardens eni lati lo verify gbogbo awon kini eni to ko e ba sonu to ba nwa oku e. E lo si le Bola Tinubu ke lo bere lowo e because ohun na lo tun toju oku ohun lo ni aye yin ohun na lo ni oku yin ohun ni Oran Morg ni gbogbo Lagos State gbogbo General Hospital Lagos State Bola Tinubu lo run morg ibe ohun na lo run gbogbo pharmacy to wa ni Lagos State ni gbogbo General Hospital Lagos State ohun ati Dr. Leke Peton. So any lati wordi Dr. Leke Peton yen na bo se kawe to ika wa nu e iyawo e matron iyawo e tele ni General Hospital won jo run gbogbo pharmaceutical kini store to wa ni gbogbo General Hospital Lagos State. So bawo le fe lo bawo le fe tu bawo le fe tu yin le because awon lo lo awon lo ni aye yin awon lo ni oku yin awon lo ni bi to ma sin yin si ona da ti won ni yo party elomi lati fi se nkan ona te fi ri pe gbogbo ona lo fi fe ma generate owo won generate owo lori oku tomo kekere ba ku infant to ba ku sinu hospital o ma frustrate yin wan sare ju sinu mortuary ko le se kini ko le gba owo lowo yin to ku ba ku ni Lagos State nbe yen won ni tete release oku won ni tete fi death certificate ile tori ke ma ba ri oku yin sin especially oku muslim to ye pe same day lo gbodo sin eri po ma frustrate effort yin bu sojo kan won a je ko lo ninu mortuary ko le generate owo bo omo 10 years old ba ku won gba owo lowo yin wa sai pale mo sinu mortuary lati generate owo sinu apo Bola Tinubu to ni mortuary to wa ni Lagos State. Se iwa to da niyan se iwa to da ohun niyan ohun lo ni gbogbo mortuary to wa ni Lagos State Bola Tinubu lo ran ne vault and gardens iyawo e welese gigun yen that saucy lady Remi ohun lo ni vault and garden which means pe ibe na to ba sinyin sibe won ni access si gbogbo oku to ba ku won ni access si Bola Tinubu ati Dr. Leke Peton former Anthony Mayo Hospital tele ni Thomas Dr. Leke Peton ohun ati yawo e ati Bola lojo ran gbogbo pharmacy to wa ni General Hospital ni Lagos State conspiracy. So iru awon eyan be yen to ba ta fake ogun to gba supply fake ogun to fun yin e ko lo e ku danu te ba ku won tun gboku yin won gbe lo si mortuary won tun gbowo lowo yin ta ba gbowo lowo yin e tun ra cemetery lowo won tun tun yin sibe ojo to ba need the part won ko lo be ni won lo gboku won yo owo e won yo ese won le yo kidney elomi wa fi jogun ojo le wa fe bo lowo won ojo le fe bo ni owo won
Remi Tinubu na o na ti mistake ni Eko ninu government Eko aburu e Lola Akande oni commissioner for Kiloroko e commerce and industry aburu oyeye ni aburu Remi Tinubu constituency meji to wa ni Keja lo tibiti won ti mu omo yoloja omo Mrs. Kasumu ibi ti boyen wa nsin ibe ni Lola Akande aburu oyeye ibe lo ti kuro ko to fi boyen omo Mrs. Kasumu omo yoloja ko to fi si owa mu Lola Akande aburu oyeye won elevate yen as commissioner for commerce and industry ohun na se joba ohun ba yin se joba leku yen ede joko e nwo to ba soro won ni iro logbe ni pa e lo verify e ke lo wo because sheri to ba ma fi ko gbogbo awon momo won to ba ma fi ko sibe e ni mo e ko joko be e ma pe won ni yeye asuaju e ma pe won ni eran asuaju of Lagos gbogbo eni ti o ba n pe Bola Tinubu ni asuaju of Lagos ori onito won o pe that same Ikeja no ni won fi the second kilo ko e constituency to wa nbe ibe ni omo Lai Muhammed no bajade omo Lai Muhammed Kwara lati Kwara e joko e ma soro te o ba n soro e ko joko e ko sun e ma so pe o soro si asuaju of Lagos ko si asuaju of Lagos o ko si kokan to nje asuaju of Lagos oba Eko nikan en to ba jobe Eko ohun ni asuaju of Lagos asuaju te pe Bola Ahmed is asuaju ajeji of Lagos asuaju ajeji of Lagos asuaju awon ajeji ko kin se asuaju awon ara Eko tori eyin o mu go te pe ni asuaju of Lagos is asuaju ajeji of Lagos and that is the second asuaju ajeji of Lagos ti amani ni Eko yen eni to kokko je asuaju ajeji of Lagos Dr. Igbalaye Balogun lo nje omo lofa ni won atofa but eyan to nnowo sinu oselu ni baba yen orogiri lo ngbe orogiri ni bi ojogiwa bi lona jankara ni Dr. Igbalaye yen Balogun omo lofa mo jo ni won awon lo bi Tunde Balogun fractional chairman APC kele wo conspiracy bi gbogbo won se fira won sibe omo ofa ni baba yen yen lo fi je chairman APC Lagos State omo eni to kokko je the first asuaju ajeji of Lagos niye Dr. Igbalaye Balogun lo nje eyi lo wo ke lo verify oye ti won je oye kon lo fun baba yen ni oye asuaju ajeji of Lagos Bola Tinubu is the asuaju ajeji of Lagos 2 tori won je elekeji to ma je niyan over 15 years ti baba yen ti ku lo se fi Bola Ahmed je asuaju ajeji of Lagos so eye pe ni asuaju of Lagos mo kokin si asuaju of Lagos asuaju ajeji of Lagos ni ti e ba sora o ma pa yunun ton ni Eko yen ni because awon lo ni general hospital e ma ni ko si bed ni general hospital gbogbo loot e ma ni ko si bed won so pe ko so ogun kilo sele Bola Tinubu run ne for business ni to ba lowo lowo to ba treat e to ba lowo lowo awon lo loku e te ba ku to to treat eyan ni Lagos State won sare ju oku e won ju si mortuary won ni ke lo mowo treatment wa e to ti ku to ba ju si mortuary to won tun frustrate yin won make sure pe owo jabo lara yin lati gbe oku yin
gbogbo awon kini ofe lo bade laye baba jakonde o school ofe lo bade o treatment ofe lo bade o e lo bere gbogbo won to wa generate leko yi se ko to ki are eko ko ma gba free treatment se ko to ki omo eko atare eko ki won ma gba ko ni free education e wa pe ni aswaju of lagos ba olo eja aswaju of lagos on control general hospital yin on control pharmaceutical stores yin on control morgue yin yawo control mortuary e de pe aswaju of lagos e continue.